صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. يا ربنا يا إلهي بكل شيء كلون عليك وبالصالحين بسمرة المرس علينا. الله إن أعطيناك بل لا ضرب بابا شيخ آدم وفي كاري بوبا ما فاوا نلا يوبات كاري أي بوبا ما فاوا نلوا تي وان تي بيوا إلو اللوني بابا الاجي أبا شو كمال الدين بابا لا بارك دوما بابا لا باجي بوبا انتنجي وان فا نبوبو ليوبا نلوا نكو كوانا gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa tí wọ́n ti jẹ́ pé ọlọ́run tí wọ́n ti bọ́dì sọ́dọ̀ ọlọ́run ọlọ́run máṣá kẹwọn àti gbogbo tí ń jókòó islam àti gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ. àwọn àfáà wa tí wọ́n sẹ́kù iná àti iná kankan fún wọn bẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa sẹ́kù bọ gbogbo àwọn ẹni ọlọ́run bàbá ṣèkùnà habibullahi adam abdullahi ìlórí kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa tí wọ́n sẹ́kù ọlọ́run ọlá nàbà muhammad mọ́sá sàlékún dáadáa fún gbogbo wọn. gẹ́gẹ́ bí wọn bàbá wa gùn ọ̀lọ́pọ̀lọpọ̀ àláfíà ara alala ila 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 bisimilahi kulubala bisimilahi na atayina ka. bisimilahi rahmani rahim wali fi wàllu ahad allahumma sabad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. bisimilahi rahmani rahim inna atayinaka alkawthar wa salli li rabbika wanhar inna shaniyaka wal abtar. ọpẹ́ fún olúwa ẹ̀yìn fún ọlọ́run ẹ̀yìn fún ọlọ́run ọpẹ́ fún olúwa ọba tí kò ní bẹ̀rẹ̀ ọba tí kò lópin. ọpẹ́ fún olúwa ẹ̀yìn fún العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين
وحسن أولئك رفيقا وللمدود عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله Afuani awon ise ore tin fun wa se ni se omolekeun tori se omolekeun le ta wa se yi an tonu awon ta wa fa wa ko wa an tonu ti won fi mo wa nu mimo eyi ta barika to bo soju e yin se dede mo gba ta le lekeun dede eyi ta ba ku di e ka to in to ka so igba ta san lekeun ni ikanu awon afu ni mimo oni Hamidale mudili juna gida surahu wakafa ma takhallafani ibito ebitalemi Hamidale mudili juna gida surahu ibetimbo Hamidale mudili bina juna surahu Hamidale mudili juna Gimba sura hu Hamidale mudili juna Gimba sura hu Wakafa man takhallafa li ibito Wakafa man takhallafa li ibito Aforina oni gbogbo omale akeko ti ma nlo le keun dede eni tin daji lo le keun ti e di class ti ma nlo ni gbogbo akoko so ba ye ko lo le keun oni Hamida ya pada dupe bolowo ba ni basura hu ni gbeyin ajo re tin jerin ajo le keun tin lo tin ji loru tin ji ni daji lo si le keun Wakafa man takhallafa li ibito Ole ti ma wa san le ke o ti le le ke o dede O lo para fe ya to na para ma o ga mun de ka ba ma mo ai mo le ke o dede Ibi ti a tun si o na ni nipa oro Olorun ta n bara wa so lori topic wa Ka je ni ti o ma tun le se eni ti o ma tawojo se Eni ti o ma se rere ti o ma ni idasi ti o ma dasi ninu aye o je daada ka ma je ni ti o ma bale je ka ma je ni ta ma jamba awon eyan ka ma je ni ta ma sabosi fun awon eyan ka ma je ni ta ma fara ni awon eyan Olorun bi so ma ko wa la to si dun bàjẹ́ sọ́nulẹ̀ ká máa túnlẹ̀ ṣe ká máa balẹ̀ jẹ́ rárá ká máa ṣe rere sórí ilẹ̀ ká máa sàánú fáwọn èèyàn gbogbo ìgbà tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run á máa rìwọ́ọ̀dù wa bí ṣe rìwọ́ọ̀dù àwọn ànábì ọlọ́run tá a ti mú wá lápèjúwe àpèjúwe pé ní yóò yàtọ̀ díẹ̀ àwọn ànábì ọlọ́run náà la tún fẹ́ mú wá lápèjúwe fún wa á mú àpèjúwe wa lọ́dọ̀ ànábì wa Sùlẹ̀mánà Àmọ́ àpèjúwe wa lọ́dà Nẹ́wà Mùhàmmad sọ̀lọ́lọ́wà lè ìwà sàlámà. Àwọn méjèèjì la fẹ́ mú àpèjúwe rere wa lára wọn. Àmọ́ tí wọ́n kú yàtọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn. Àníwà Sùlẹ̀mánà òjíṣẹ́ Ọlọ́run ọba ni ọba ni. Bí ẹ bá ti ń túnlẹ̀ ṣe ti ń ṣe rere kò sí kò tọ́lọ́run ò lè yàn sí. Àníwà Sùlẹ̀mánà bọ́sẹ̀ wá jẹ́ kì í ṣe Ọlọ́run. Tí ya nẹ́bí Ọlọ́run tọ́lọ́run ṣeré fún tó pọ̀ gbogbo tọ́lọ́run ṣe fún lóore tó pọ̀ yìí gbogbo òbí lójú láti mọ ṣe rere gbogbo òbí lójú láti mọ orí Ọlọ́run ọba láti mọ àánú Ọlọ́run ọba ìmọ̀ àánú Ọlọ́run
ati mori olorun ba olorun bi nsalekun ore fun anabi muhammad bolorun se fe to e po ni akeyin de gbegbon ohun la soju gbogbo awon ojise olorun won ba anabi muhammad olorun se ore fun oke osanu re anabi muhammad wa ton kenya ise re fa awon eyan itun wa lanu awon eyan anabi muhammad atuma wa mo ore olorun ba se teni keji re ipeniya eni bayi ninu awon tin be lara mi olorun se ore fun anabi wa ni tatara re o wa binu tohun e ibi olorun se ore fenikan o wa ma binu pe ninu awon saade mi olorun se ore bayi fun a yo se je be anabi o se be be na la anabi wa sulaimana meyedi ela fe mu wa gege bi aya wa ta fi wole patika a wa lo ja anabi wa sulaimana ninu suratul namuli wa ti so fe wa ta ba koda toiro wa ba ba koda toiro wa ba la ma li ala وجئتك من سبعين فهم لا يهتدون الله يسجد لله الذي يخرج الكبوة بالسماوات والأرض ويعلم ما تخفون وما ìta tó gùn dáadáa ní bá ṣe sọ̀tà nẹ́bí yusuf tó gùn tá à ń sọ mara ẹ̀sì ẹ̀ bá ṣe sọ̀tà nẹ́bí anúhù tó gùn tá à ń sọ mara ẹ̀sì rẹ̀ sọ mara ẹ̀sì òun náà láṣẹ lórí ìta nẹ́bí wa sulaimana láàrin òun àtàwọn ẹ̀mẹ̀wàá rẹ̀ ànẹ́bí wa sulaimana àti wúdiwúdà tóbi dọ́dọ̀ ìyá wa bàlìkíṣù àti gbogbo àwọn ẹ̀mẹ̀wàá rẹ̀ tóbi dọ́dọ̀ ìfìrítù mìíràn jínní tóbi dọ́dọ̀ hasugun barahaya ìtàyín gùn dáadáa àmàkànṣe ní ṣókíṣókí ni wàtàfà kọ́dọ̀tọ̀ ìrà ọlọ́run kí anabi wa sulaimana ìkátọ́pọ̀ rẹpẹtẹ ni ẹni tí ń da àwọn èèyàn jẹ ni ń da àwọn ẹlìjẹnu jẹ ń da àwọn ẹyẹ jẹ ń da àwọn ẹran jẹ gbogbo tọ́lọ̀ǹda ní fún ní ohun rẹ̀ gbọ́ kò sádà kan tọ́lọ̀ǹda sórí ayé tá a nẹ́bí sulaimana náà máa gbọ́n tí ń wí ẹ́ oyún onímù náà máa ń ti bá pé rìn wà ó ti iná rẹ̀ kò lè ṣe iná dáadáa. ìkẹta ọ̀fun wa oore ta ṣe fún ọ pọ̀ àbò wọn ní màá tọ́jú tẹgbẹ́ wọn lọ àwọn náà wá ń fi màá tọ́lọ́ ń bò wọn wọ́n fi ń dúpẹ́ bọ́ lọ́wọ́n ọba
pagbala fura lori agboro ni lawo eyan to je mu mi ni ododo ola la nabi suleiman awon ni jogun nabi dauda nabi suleiman an pe mo pe yin eyan on ni mu na maldi gotani wa bi mawa ime gbogbo n te ba n so pe ka ma gbo ko si ma ye wa wautina mi kuli se nabi suleiman ni kin so ni eye nikan lo pin si wautina mi kuli se gbogbo ran kan t'ọlọrun da pata lọ fun wa ni fun wa lọrun wọn gbọ inna hadha la ore ńlá ńlá ni àánú ọlọ́run tọ́pọ̀ ni ẹlòmíràn mọ iye ore tọ́lọ́run bá ṣe fún onígbà tó bá gbọ́ kó tó mọ iye ẹ̀ nìṣó. wọ́n ṣe àlè ṣùlẹ̀ ìmọ̀ràn dúró dúró kí n lè jìnnì wálé ṣe wá pa ìgbà wọn yóò sáwọn. wọ́n lọ kọ́ ọ́ bẹ́ẹ̀kú gan fún àtẹ̀bí ṣùlẹ̀ lẹ́nà nínú àwọn èèyàn nínú àwọn àlìjẹ̀nú nínú àwọn ẹyẹ fàwọn olùzàwọn náà wọn sẹẹtì ara wọn tí wọn bá fẹ máa ń lọ ni tó bá tẹ ìfẹ rẹ kalẹ gbogbo ran tí ń jẹ mẹwàá nabi suleiman náà tí wọn bá ti gbọ sórí ìfẹ yẹn pẹlú ògùn ọlọrun pẹlú àṣẹ ọlọrun tọnà fún nabi suleiman náà ọlọrun ni kí atẹgùn ó sì lífti rẹ yọọ máa gbé lọ àwọn ẹyẹ wọn wá sára wọn jọ wọn pọ bìdà wọn wá wà lókè wọn wá sẹẹtì bu nabi suleiman náà àti gbogbo àwọn tí wọn jọ ń lọ òní pa wọn gbogbo ọba rán òjò ní kẹsí wọn lára ẹbí nǹkan báwọn anábì ní wúlọ náà kọ́ ní kọ́ sí ọkọ̀ ojú omi ìtọ́jọ mọ́ bíi pléènì anábì wa suleiman lọ́kọ́kọ́ lò tó tún fẹ́ yára ju pléènì lọ. ọlọ́run ni wọ́n ń lọ bẹ́ẹ̀ títí títí tóbi débi arọ́rọ́ àwọn àwúrò èdè wọ́n níbi káńpù àwọn àwúrò èdè wọ́n débi àwùjọ àwọn àwúrò èdè. bọ́lá tí ń lọ mú látún ìyá yohana mọ́lẹ̀. ìkan náà àwọn àwúrò èdè wọn ń pa àwọn ẹmẹwà rẹ àwọn tó kù pé ojú ìgbà yẹn àwúrò èdè tẹ jẹgbẹ mi. ojú kò lọ màsà kí n kọ. ìkọ̀ bá dà fún yín kẹ̀kẹ́ máa wọnú ilé yín lọ. ṣé àyà ti máa ń nà fún ṣúlẹ̀ ìwà lọ́wọ́dù anabi suleiman ode yóò tẹyin mọlẹ yóò ṣe yín sí báṣibó àti gbogbo àwọn ẹmẹwà rẹ kọdà àwọn ànímọ̀ pa àwọn sí nkankan. fàtàkà sàmàdà ìgbàmí kọ̀ọ̀lì hàn. ìfà yìí kú àmọ́nú mi ní abẹ́ mú tàbí ká kí èsì ni àyà tó tẹ̀lé yìí anabi suleiman kò sẹ́ni tí wọ́n yìn kò sẹ́ni tí wọ́n gbìn gbòrí ẹ̀sìn tí ó ní sọ̀pàkọ́ tàbá sàmàdà ìka ọ̀rẹ́ ì ọ̀rọ̀ àbú èmi rẹ̀ jáde níwọ̀nba. nígbà òní àná. látara ọ̀rọ̀ tá àwúrò ẹgbẹ́ sọ tá níbi suleiman náà sì gbọ́. ọ̀pọ̀ lọ́wọ́ ibi ọ̀dínì àní àdúrà ní mọ́tàdà lẹ́sìn àní àǹfà àláìyá wàhálà wà nídàáyé. anábì suleiman náà ní pé ọlọ́run ọba mi àwòsí ni kọ́ ni màá ṣe. ani asiku ya ni mata kalesi ya ni antala ya wa ala wa alila ya komi ma se mi se dupe dera awo olohun ti olohun se fun mi ito se fun mi yipo o ati ito se fun baba mi ti san nabi dauda wa ni amala sole ha farto wa fun mi ni se re se te mo ti olohun wa yonu si ise re iye na ni ke ma tun le se ke ma ba le je. wà ló dín ní ibi àmàdé báyìí wà á lè bá sọ iye. wọ́n fi mí sínú kẹrẹ pẹ̀lú àánú rẹ ọlọ́run fi mí sínú àwọn ẹrú rẹ tí wọ́n jẹ́ ní ire. ọ̀rọ̀ yìí lọ bẹ́ẹ̀ èyí ń parí wọ́n kú òníbẹ̀ gẹ́lẹ́ lànàbí suleiman wá kí èsì pé wúdiwúdà tí ń ṣe ẹyẹ ẹ̀hún tí máa ń tẹ̀lé òun òòrùn nínú gbogbo àwọn èèyàn tí ó ń bẹ pẹ̀lú wọn wàtábà ọ̀kẹ́dà tó ń rà wọ́n ṣàbẹ̀kù ẹyẹ wúdiwúdà. ọ̀pọ̀ ọ̀yà máa ń rí aláàárẹ̀ ní wúdiwúdà ń bẹ nàmí náà lọ́wọ́ yìí. lànàbí suleiman bá ń pẹ́ mẹ́líà kí lọ́rọ́ yìí láàárọ̀ ẹ̀yẹ wúdiwúdà ìmọ̀rí ẹyẹ wúdiwúdà
أم كان من الغائبين أبيت الوقل لني لوازبن عذابا جديدا أو لازبنه أو لازبنه أبيت الوقل لني لوازبنه عذابا شديدا أو لا زبان أو لا يأتي عني بسلطان مبين أبو عمجو بجنين توسي مولو بدادا توسي لكو دادا أرو وطو باشو واني ساسطورو وما سوچو من سكو أولي تين بابيري ودي ودا طيب كو تلي واوا سينيا دي لو عصبان نو عصابا شهيرا إنفي يا طول لقبرا إنفي دي النبي وان سليمان طبعا دا كان يبين انجي فكو بني نوان ويجيسي الله باني اما ويجيسي الله با ويسارو عبو ويسارو عصالي ويسارو تير نيميني اكنا لفي يوهي بني او لازم انه ابي طبعا تهدك اندوم ويك انقايا او لازم o de ya fi pe olorun ba lo ba ton mo ju pe ah uju da ni saba rin ni ko ri be tele awla ya ti anni bi sultani mubi abi ko mo awon ijaro to ko du kan ko mo wa be mi sulaiman ba ba da je ya bandi fa bala tu bi ma lam tu ti bi wa ji to ka me saba e ma kada dewa baridi oni wa dake tun simi die peru keti perara lo ba di pe ujuda lo ba yode wa qala ujuda ba so fa nabi wa sulaimana ala oba ma se ko si woro olohun tun de ma so pe ujuda de anabi sulaimana wa bi pe kin lo de ta bi ri o olohun ma pa wa ele ko lohun ma so ro ori ma kada de ha baridi ko pe ju na gogo mi ujuda de wa qala ọlọ́run ẹ̀ máa rojú àárín ìbẹ̀yẹ máa ọlọ́run ẹ̀ ń ṣe kọ́sírù ń ṣọ́ọ̀tì ìtẹ̀yẹ wúdúdà ni àhákùnrin mọ́lọ́m tó yé ti bí ìrìn àgbèrè lọ ìrìn àrè lọ ìrìn ìfúrin lọ mọ̀ jáde lọ ni àhákùnrin mọ́lọ́m tó yé ti bí ìrìn àrè lọ ìrìn ìfúrin lọ mọ̀ jáde lọ ni àhákùnrin mọ́lọ́m tó yé ti bí ìrìn àrè lọ ìrìn وجئت قميص بعين بدمع يهدي وجئت قميص بعين من بعين يكين مواد وابو سليمان بلو عوان يرورو بلو عوان لا يورو يتدامي لجو توجي من يكتي يسي يرو كيسي علو odidi oro to foju ran ni mumu wa inni wajadtu muratan tamliku oni bi tin tin mo mo ni awe eyan kan wa pore pete mo wa ri pe obirin ohun lojo ba won ni ti mo tin mo tin se lu sabai mo ri pe obirin lojo ba won wa ti ya ti mi kuli se wala wáyà ilé ọwọ́ bẹ̀rẹ̀ anabi sulaiman sọ pé wàhú tí náà ní nǹkan lè ṣe gbogbo nǹkan náà fún wa ìgbà tí wúdí wúdà dé òun náà wá ní wàhú tí yá tí ní nǹkan lè ṣe ó lárábìnrin yìí gbogbo nǹkan pátá lọ́lọ́run ṣe fún anabi sulaiman wá wò pé kó sí nǹkan tọ́lọ́run ṣe fún tí ò sí nínú tọ́lọ̀ ti ṣe bá wà yìí tọ́lọ̀run ṣe fún wa pọ̀ ni wúri wúri àbá kan bá lè fún anabi sulaiman pé wà lá onítọ́lá sàbáyì tí ti ń bọ̀ wáyì làhá arṣúni azeem ọba balikisu yìí ó ní àga kan àga yẹn kọjá bẹ́ẹ̀ àga tó tóbi ni àwọn bàbá wa máa fi sọ̀rọ̀ ní kékeré bẹ́ẹ̀ bá ń jẹ́ bíríkí ó ní balikisu alága awúra ó fún mi lẹ́kọ̀ọ́ méjì ó ní ǹjẹ̀ kan lọ́nà ó ní mú kan délé ibẹ̀ yẹn padà fẹ́ lọ wà láhà ó ní ànábì ẹni tí mo rí wọ́n sulaiman obìnrin ni òun ní ń jọba wọn ó sì ní jẹ̀rẹ̀pẹ̀tẹ̀ gbogbo nǹkan ọlọ́run ṣe fún
wala rison ni azimu aga to tobi ju ti e lo olorun to se fun tin be lodo re waja tu wa qawwa yajudu ali shamzini dole oni nun ba se mi lemo ni pe waja tu ha mori arabi yi amo barabi yi wa qawwa atawon jo re atawon eyan re yajudu ali shamzini dole won fori bale foru awon fori bale folawon oba bi osuru manazere ko afa la ma fori bale folawon oba o lawon eleyi ni won fori bale fun wa zayyana lahum ash-shaytanu a'malahum oni shaytani ohun lo keso ba awon oju ona ti won ti won to o keso ba awon se won ti won se won si ri ni rere fa so ta o mo ni sebi fa o la ya nínú súra tó ti fáájì nígbà tí ń sọ̀rọ̀ ọdún tọ́jú eléyìí pé àbámá súnmínà lọ́rùn súra mọ̀rí fọ́ọ̀rọ̀ hasanà ó ní fàáyí nọ́mọ́ à nìdí ló mà ń yẹ̀ṣá wàádì mà ń yẹ̀ṣá ni mo fẹ́ ló ń bẹ́ nìyẹn àbámá súnmínà lọ́rùn súra mọ̀rí yìí tí gbogbo èèyàn tó bá bá rẹ̀ lójú ọ̀nà máa tóbi mọ̀ dúpẹ́ fọlọ́run ọba chairman fogo fọlọ́run ọba chairman babara ọlọ́run nìyẹn ọlọ́run ní sẹ́fẹ́ fi ṣe déédé ara wọn ni afàmà zùjìnà láwù sú àmàlì àwọn táwọn ọlọ́run kẹsọ̀ báyìí sí àbúrú tí wọ́n ń se fàrọ̀ àrù hasanà wọ́n wá rí iṣẹ́ àbúrú tí wọ́n ń se yẹn wọ́n wá rí gẹ́gẹ́ bí iṣẹ́ rí òun ní fa gbogbo ẹni tí ń jalè gbogbo ẹni tí ń se bandiiti gbogbo ẹni tí ń se kidnapper gbogbo ẹni tí ń wà wà bukaakiri àwọn náà máa rí wà táwọn náà ń se nǹkan rí ni ọlọ́ni wúdúdà ni ṣèyàn náà ó mú ṣe ìtọ́nù àmàlà ṣe ìtọ́ni ti kẹsọ̀ ó kẹsọ̀ bá sẹ́ẹ̀bù wọn tí wọ́n ń ṣe. ọ̀sọ́jọ́ ọmọ ẹni ṣe ní fọ́ọ̀rọ̀ láàrẹ̀ àtàdé. ilé kẹsọ̀ bá ó fi gúrú wọn kó o lójú ọ̀nà ọlọ́run ọba gbogbo wọn dẹni tí ó mọ̀nà má rárá. alẹ́ yẹtí dúdú lílé ilẹ̀ sí wúdúdà ní ṣètánì kẹsọ báyìí ṣe wọn wọn mọnà aláyẹ ṣúdù nìlá ìfẹ́ ẹ̀kọ́ máa bí foríbalẹ̀ fọlọ́run ọba wọn ò foríbalẹ̀ fọlọ́run ọba ọba àwọn ní alẹ́bí yòkúrí tó lọ́kà àbúrò fi sámà wà ti wà láàrín ọba tó mú irúgbìn jáde nínú ilẹ̀ òun náà lọ́ba tó ní kí omi mọ̀ ọ̀rọ̀ sí láti sánmà tí irúgbìn ní jáde lórí ilẹ̀. wọ̀nyí alábùn máa dún gbogbo náà wà fún àwọn ọ̀rọ̀ ọba yìí náà lọ́ba tó ń lọ gbogbo tó ń kálukú ń gbé pamọ́ ó sì mọ gbogbo tó ń kálukú fi hàn sáwọn èèyàn dáadáa. rọ́bù ọ̀lẹ́ àríṣì ilẹ̀ azín. ó ní ìgbà lọ́lọ́run dẹnu ẹ sọ̀rọ̀ ó ní àlọ́ ọlọ́run o láìláì láwùwà ọba tí ó sí rẹ̀ tí ó sì ọba mi má tẹ̀rẹ̀ ká máa forí balẹ̀ fún àfi ọlọ́run tí ń jẹ́ àlọ́ ó ní kò sí ọba mi ìdáyẹ ká forí balẹ̀ fún tọkọjà aláwò. ọba yìí ọba tó pọ́ káfọ́ pé ní àlẹ́ àràsí wo àlẹ́ àràsí tó tóbi tí ń ròyìn inú kù sí yù pé. àwọn ọlọ́ ولا يحيطون بشيء
ربه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما oni wo uduuda na ni o wa sise mi iwo uduuda wa lo si odo balikisu ni sabai wa mu leta mi lo ba ipe ni mo ni ko ma bo wa be esin islam ko wa be mi igba ti be balikisu o gba leta o leta nti wa ko si be nda ru mi sulaimana wa inna hu bismillahir rahmanir rahim allah ta'alu alayya wa tuni muslimina ora iwa latodo nabi sulaimana ọ̀rọ̀ yìí sì wá látọ̀dọ̀ ọlọ́run ọba ìntàdí àdírẹ́sì ẹ̀nìyẹn ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ tó ti kọ́kọ́ ọ̀rọ̀ ògùn rárá kókó ọ̀rọ̀ ọ̀bẹ̀ ni pé gbogbo ẹ̀yin aráàlú sàbáì àtọ̀bà yín ẹ máa bọ̀ wá bẹ́ẹ̀ ni ànábì sùlẹ̀mánà lẹ́ni tẹ́ ti dìsìláàmù lẹ́ni tẹ́ ti dìsìmùsùlùmí tẹ́ ẹ̀ forí balẹ̀ fún oòrùn mọ́ tẹ́ ẹ̀ jẹ́ tẹ̀lé ṣe tọ́ọ̀nì mọ́ ẹ máa bọ̀ wá bẹ́ẹ̀ ni ànábì ọlọ́run ọba bìnìkìsù bọ lẹ́tà yìí ó pààrọ̀ ẹ̀mẹ̀wá rẹ̀ ó ní ẹgbẹ́ ti gbọ́ lẹ́tà tí mo rí nì mo rí tíra ọlọ́pẹ́lẹ́ kan tí wọ́n kọ síbẹ̀ nì kí lẹ̀ rí sí kí lẹ̀ mọ̀ sí ìwòlẹ́fẹ́ fún mi nímọ̀ràn lórí ẹ̀ gbogbo àwọn aráàlú wọn kó àwọn jọ wọn ní gbogbo wa alágbára ni wa jagunjagun ni wa bẹ́ẹ̀ yẹn kán bá halẹ̀ mọ́ wa á ha òkè mọ́lú ẹni bẹ́ẹ̀ ẹja kó oògùn lọ bá rí ẹni tó fi lẹ́tà yìí ránṣẹ́ sí wa ẹja lọ bá ajá bìrìkìsù ni ẹ ọ̀rọ̀ tẹ ń sọ yìí ọ̀rọ̀ rẹ ni ẹ mà kó mi ò ní sọ̀rọ̀ mi ò ní pàṣẹ àbí kẹ mú ìmọ̀ràn wá ná ó tó di pé mi ó fi àṣẹ le àmọ́ ti mo rọ̀ ni pé inú àwọn ilé ẹni tó kọlu lẹ́tà yìí pẹ̀lú àyà tó ní àti bó ṣe bóòdì yìí pé bàbá ni a lọ gba àjà inú àwọn èèyàn bẹ́ẹ̀ èèyàn ńlá ni wọ́n bí ẹ bá wọnú ìlú wa wọ́n gba gbogbo inú ìlú wa jẹ́ wọ́n yẹ̀yẹ́ gbogbo wa wọ́n gba gbogbo nǹkan mèremère wa wọ́n bà jẹ́ àwọn ẹ̀mẹ̀ àwọn ni kí lè rò wá ọ̀gá wa ìwọ́n tó jó ọba wa kí lè rò ó ní nǹkan tó húrò ni pé ẹjọ́ òfin owó ńláńlá góòlù ńláńlá fàdákà ńláńlá sínífà ńláńlá ẹjọ́ òkò ránṣẹ́ sí kó lè jó òun ráyè ṣe tòun bóun bá ti kó ránṣẹ́ sí yóò fò òun lẹ̀ yóò jọ òun ó rí nǹkan mìíràn òní kó gun wájà lu àwọn wọn bá fi nǹkan wọ nǹkan ẹ̀bùn wọn fi ránṣẹ́ sí ànábì sùlẹ̀mánà wọn kó góòdì àwọn èèyàn bá mú wọn ru apẹ̀rẹ̀ góòlù àwọn èèyàn bá mú wọn ru apẹ̀rẹ̀ fàdákà àwọn èèyàn bá mú wọn ru apẹ̀rẹ̀ kíkún ní sínífà wọn kó àwọn nǹkan ẹ̀bùn lọ bá ànábì wa sùlẹ̀mánà wọn bẹ̀rẹ̀ sùlẹ̀mánà wọn jíṣẹ́ mú pa àwọn alákọ̀dọ̀ ọba sàbáìtì ní ebí kírísù èyí tó ní ká kó fún ẹ̀ ní kẹ yọ̀ǹda àwọn ìṣàkọọ́lẹ̀ ní ẹ yọ̀ǹda àwọn ẹ má bàa fa wàhálà ànábì sùlẹ̀mánà ní àfara ẹ ń dé ilé gbogbo yìí bẹ́ẹ̀ ṣe pọ̀ pé ẹ máa kó nǹkan tẹ kó alẹ́bù ẹ máa kó lọ padà fún ẹni tọ́ra yín ẹ wá sọ fún pé èmi ń bọ̀ wá èmi sùlẹ̀mánà màá wá jẹ́nu màá kó nǹkan ogun wa bí n bá gbé àwọn ọmọ ogun tí kò wá ẹ tó bẹ́ẹ̀ kẹ fèsì wọn ìpà yín o ìrà àṣù gbogbo yín ìgbà gbogbo yín jẹ́ ànábì wa ìyá wa balikis ìgbà tó gbọ́rọ̀ yìí ọwọ́ àwọn òpin kò sí lóun fẹ́ ṣe lóun bá ní kó òun kó ọmọ ogun káwọn fogun pàdé ogun ẹni yìí ó súnmọ́ kó wín ni wọn tó bá wín ni àwọn yìí wọ́n padà mú un lẹ́rú náà ni wọn nípa òun bí ẹ ti máa jagun láyé ìjọ òun àfikọ̀ kan ni ó máa ń pa ọba ni ó gèrè ọba ó lóun fẹ́ fi ẹ̀mí òun ṣe sacrifice bẹ́ẹ̀ ara lu òun náà bẹ ẹni tó tún lè ṣe kò sínú ẹni tó balẹ̀ jẹ́ bìrìkìsù bá ní ẹ̀jẹ̀ ń lọ kí n lọ bá ànábì sùlẹ̀mánà kí n lọ gbọ́ tó fẹ́ wí bìrìkìsù wọn bọ̀ lójú ọ̀nà ojú ilé ọ̀rọ̀ gẹ́gẹ́ ta fẹ́ lónìí yẹn ìgbà tí wọ́n ń bọ̀ tó ti ránṣẹ́ afẹ́dà òun bọ̀ òun àgbà ìsìláàmù ànábì wa sùlẹ̀mánà wa wò pé àga tí wọ́n wí tí wọ́n lọ tóbi ju tòun lọ yìí tí wọ́n lọ ká màmá tí wọ́n lọ bá bàrà ta nínú yìí tí wọ́n lọ bá ń gbé àga rẹ̀ yẹn wá kó tó di pé gbàkíṣù yóò débi yìí láti sàbáyì ni wọ́n wí pé. Muslimi
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لبري أمين. قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طائفك ولما رآه مستقرا عنده قال هذا من فضل ربي ليبلوني أشكر أم أكفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي ni anabi wa sulemana mo ba tro re saarin awon emewa re o tro re saarin awon awujo re oni ayuku ya wal malau oni mo pe yen yan mi ayuku ya tini bi anji abla ayatuni muslimin oni mari ninu mi balagara ti o lo ba nbi ada barikinsuwa ko to rin debi lati sabai talen dole ba lo gbe aga tin be ni afin re so lo gbe wa kobla aya tun ni muslimi ko be de aba mi le ni to gba islam to gba fa fọlọrun oba wala ibitun min aljinn ati gabi kobla ante kuma mi mo pa se ma pa so ni bere oro pe gbogbo nkan lọlọrun se o fa nabi wa sulemana o se awon eyan ro fun o sa awon alijanu ro fun o sa awon eye ro fun o se gbogbo n tolorun da lo lohun se ro fun anabi wa sulemana ifiritun min aljinni ikanu awon shaitan inu awon esu oun ba wi pe ni oun to ana ati kabili kabila an taku mamin mawamika ole ni o lo gbe ada le ara sire ma lo gbe wa ko to di pe wa anabi wa sulemana ko to ku ni aye ola re ko to wole ko to jade àwọn anẹ́bí ọlọ́run àwọn ni wọ́n kọ́kọ́ sọlá gbogbo ọ̀rẹ́ tí bá jọba ẹ gbọ́dọ̀ bá ọlá lọ́dọ̀ wọn anẹ́bí sulemana àwọn afa onímọ̀ wọ́n nígbà anẹ́bí sulemana bá fẹ́ jáde láti inú ilé rẹ̀ sí ààfin rẹ̀ yìí lo wákàtí méjì tí ó fi máa sọlá àwọn èèyàn lọ bìbà àwọn àlìjẹ̀nú ó síwájú àwọn ẹ̀yìn ó síwájú wọ́n máa lùlù wọ́n máa jó wọ́n máa sọlá kó tó dé ààfin gangan ibi tó pè ní pálásì ọba ni kò tó wọlé kò tó jáde yín lọ bí àga yẹn wá fún ọsùn lòun náà. ní àyè ìrìn àbọ̀ rẹ̀ lóyún àmì. omi ìfúrítù làkọ̀wé ìyànjẹ àmínú mọ lágbára láti ṣe bẹ́ẹ̀ àmínú kò sì jẹ́ nìdẹ́ yẹn lè fọkàn tán pé yóò ṣe kò ní ṣe òsì lọ́rọ̀ tèmi yóò bọ̀ sí yóò ṣe é ṣe ni. Kọ́lá lẹ́sí ìdáhùn ilé mọ́ wọn nínú ẹ̀yìnkì bá. Àwọn ojú ibi tá a fẹ́ lò ń bí ọ̀rọ̀ òun là ń la ẹsẹ̀ dé ìnagà o. Àmọ́ ẹ̀já yẹn ju ẹlẹ́ẹ̀kejì tán. Kọ́lá lẹ́sí ìdáhùn ilé mọ́ wọn nínú ẹ̀yìnkì bá. Ẹni tí màrú kẹgbẹ́ tí wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀ gángan, òun ni Hásìmù Ọmọbárẹ́ Àyá. Inu àwọn àfáà ni tí ń bẹ lábẹ́ anabi wa sulemana ọlọ́mú onímọ̀ àwòfáàkù ogun onímọ̀ tẹ̀ǹjìnnù yẹn ni pé ní wọ́n mọ ìmọ̀ kéèyàn la nǹkan sílẹ̀ ńlẹ̀ kéèyàn la wákùkù sílẹ̀ ńlẹ̀ kó sì là á bó ṣe yẹ kó sì là á kó sì pe nǹkan sí i tó bá fẹ́ kọ́ jáde nù ní ibẹ̀ yóò sì jáde lẹ́ẹ̀kan náà. Ana ati kabi kobula anyo tata ile igadorofoka. Fásitì Buhari Haya òun lọ́wọ́ sọ fún anabi sulemana tọ́lá wọn bá ń sọ pé kọ́lá lẹ́bí ìdáhùn nínú nínú kíta bí ẹni tí màrí ó sì lè gbẹ́rù kẹ́bẹ́ wá ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni wọ́n sọ fún anabi wa sulemana pé àná àti ìkàbí èmi ó gbé àga yẹn dé wá bá wa anabi sulemana kọ́pìlà yẹn ta àga ilé kàtàkùn.
siwaju ko to seju ko to la ile pe ke seju bayi o te en ba wo nkan bayi ah fa ni be ba wo nkan to teju mo nkan igba je ba bi to seju meji oju owo elomi yo seju elomi le wo nkan ko ara jumo ni seju marun ko to seju gbogbo ran ye seju te en ba ga lo so bi teju mo nkan ti o wo ko to di poju oro yo bi seju يا ني انا اتيكا بي قبل يلقى جايك او تو سجو كو تو لاجو كو تو سجو ني سيكونس كي سي سيكونس يو طبعا في سيكونس ني كو تو لاوا بو كو تان دي سيلن لي غان يان تي سجو لاي ماي ان بابا كان مي جان دي بابا دادا مو بودو مو لا ري سجو كان اون لي سجو يبه 1000 بري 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 يعني تي مو وي ان افا عبد اللطيف اون تي مو ترا دو غبو لبه وان ني baba dada ni baba na olohun mo ti so lawon dari o yin tun para de bi oro won ti ma tun sadua fun ma bismillah kullu allah fun ma bismillah imore la nabi sulaiman abi wa lara awon tin be lara e bi aba ma lere fun won o sa imore ko lawon oba ni anabi sulaiman wa ni wa man shaka eni ba du pa ko lawon te imore fa inna ma yashkuru ilahi wa ni ba du imore fun ara re ni o se fo ni ara re ni wa man shaka عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.